ku awo lowo iku to pa awo lowo bi dan lori aye po ni pa ku re won ti wo mari iku ti won po ni ile toko to ka won lara ni ṣugbọn oro ki sun ni koju e oku mo lo sajo motajo de baba ba yo sa fi pelu ade mo de tagba ni se kabiyesi e mo da nuro lese le nla akola wole mo de yi iwo ba to da wa mo ro gbo hello mo foru ku te pa ironu hello ni ku awusi hello ni duruma awuse ni lo bere titi ti hello ni lo kikiti meye rin fun woni ki ntujuka oba fe mi okuku ya bi do ti mo de adan e gbodo ro ginu oko be gbodo ro ge aja en to ba fe se bi adan la pa bi kola olootu nbo enu lasan ni e mo mu rogi asan ke ko we un ke ko we omo wi pe ya so pa un je ko we di eya gbo ku beleja akola wole le mi je o olootu omo adabanija abi se mo wi da be obe ni ija o ba ti pe lokun yi emi lo ma sasa lo je omo wa mu mi nti mo fi meye wa do lohun pe tu omo egbo n sasa wa olube e la mo ko won o gbodo je ye ga aya ojo orule pori aja ba mu ba en le America en le ni lu London mi meye koko kan fe peye en le ni gbogbo Europe pata ololu fe yin lo de olootu omo adabanija Nigeria ni mo ro pon o sele nkejo le eto eto lo sele nkejo lẹ́ni alárè ó jàgbá yìí kó gbé nǹkan hánú ni ètò tèmi ọ̀wọ̀ ní kábọ̀ gàgbà bàbá o alàgbà tí mo gbé wá lónìí alàgbà láàrin iwájú adépọ̀jù bàbá wa láàrin iwájú adépọ̀jù tí mo gbé wá ń jò ó ní torí èlò torí 7 million ẹ̀yin yóò bá ẹ̀yin yóò bá torí 7 million la fi gbé bàbá wa ń jò ó ní wọn náà nílò owó wọn fẹ́ fi ṣe iṣẹ́ abẹ ojú nígbà ọlọ́run ó gbé bí ṣe é ṣe dé adìẹ bá sokún òyẹ nìyẹ bò ó akọ́láwọlé mi kì í bá wọn dá sí nǹkan kọ́mọ̀ láṣeyọrí èyí tí mo tún kẹsẹ̀ bọ̀ ẹ́ láṣeyọrí ń bẹ̀ ni ọlọ́run ó fi pọ́ wa lé ọlọ́run ó wọlá ibi tí mo ti dé ọlọ́run ó wọlá òkúta tí mo fẹ́ nu bà ọlọ́run ó wọlá ilé dúdú tí wọ́n pè ní kíblà tí mo jó ikùn ẹ̀ ọlọ́run ó wọlá gbogbo wàhálà mi mẹ́ka ọlọ́run ó wọlá sàfáyé ó wọlá mọ́ríwá èyí tí mo kẹsẹ̀ bọ̀ yìí gbogbo gitẹ́lẹ̀ gbèdé bá fọ́ ọ̀kàn ìṣe ni máa dún èyí yóò tún dún o babaláre wájú adépọ̀jù mo gbé wá kí ni a bá wá lónìí ọmọ nàìjíríà o gbogbo ẹ̀yin tẹ́ fún babaláre wájú lówó o gbogbo ẹ̀yin tẹ́ dáwọ́ jọ fún babaláre wájú o ẹ súnmọ́ àyín ẹ súnmọ́ bí yín ná kí ni ojú ó rí bẹ́ẹ̀. Hausa ni Yorùbá ni Igbo àti gbogbo ẹ̀yà ó tán kájọ gbọ́rọ̀ díẹ̀ bí ń tí kájá bá ṣu sílé àsìfẹ́nu rẹ̀ kó. bá a bá ṣe ni lóore ọpẹ́ làádù mo wá dúpẹ́ ẹ tèmi bá a bá ṣe ni lóore ọpẹ́ làádù mo wá dúpẹ́ ẹ tèmi. bàbá ẹ lárò jinlẹ̀ ẹ pọ̀ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. ẹ bá ń kọ́kọ́ kí gbogbo àgbáyé ná. mo kì í yín o ẹ̀yin ọmọ ìyá mi ní gbogbo àgbáyé ní gun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lórílẹ̀‐èdè nàìjíríà ẹ gbójú òkè wọn fẹ́ wojú yín lórílẹ̀‐èdè amẹ́ríkà lórílẹ̀‐èdè gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè faransé lórílẹ̀‐èdè saudi arabia kábíyèsí àti ní gbogbo ibikíbi lágbàáyé ìdí ọpẹ́ mi ni wípé apèpè ẹ má ti sọ ẹ má ti bẹ bàbá gẹ́gẹ́ bí ó gbiná lónìí alárè ó jàgbá nǹkan ó gbé nǹkan hánu bó ni ojò ó rí bẹ́ẹ̀ akọ́láwọlé níjọ ọmọ wa bá yín ní ọlọ́run ó ṣáájú yín ó sì kán yín ọlọ́run ni ò jẹ́ sọ́njọ́ náà pé wo máa ń lọ ẹyin kò ní ìdì ẹni sí ò ní jọ pa à ń ságbe mo ní bàbá ẹ má gbé kinní yìí mára o mo lẹ́mi ò ní gbà fún yín o ẹ sì kó inú ọkọ mi ń jọ náà mo wá fọkọ gbé yín wá stúdíò ẹ wá ń ṣàdúrà fún mi gbáǹkọ pé èmi náà ò ní ìní rí dènà láyé ẹni mi ò ní bọ́ sóòkun ayé mọ́lá mi o mo ní bàbá ẹ̀ fọkàn yín balẹ̀
e n to lagbara ju olohun o je ki nkan kan ko bo iyen ni la akaye beni o bi la akaye eyan ba daru to ba ranju le oju re owulo beni bi la akaye eyan ba daru bese re ba ba ri po apari po ese ko wulo beni o mo wa so fun yin mo ni gbegede ogbe na o mo ni ba se nlo yi olohun o kun wa olohun si kun wa nigba te wa de njo na eni olootu eni eje nkin ekoko saluwala ekirun beni ni bi passage reception wa ekirun nbe beni le wa nso fun mi mo fi yan pa mo na awon oro te nso fun mi pe bo ba mo bi ile eye gbodogbo bi ile eye o n gbodo mo mo ri mo salasi at office ati le re o n si mo mo si ti be na si mo ti ta wa fun lori re ni makati mo lo n pe nti baba la rin waju lawon nfe ni nto si ba islam mu ni gbogbo le to ba mo ko fun mi mo ko mo salasi si ni o awa ri be olohun o fo se baba o awa ri be awa pepe njo na lohun baba nta foku oku gba o be ni o iyen ni eyin asi eye le la ro pe ntan njo na nigba ta die kese bo olohun wa gbagba be ni o emi ko o olohun ni olohun ni o ni jo na lohun elen wa million meje abi be ko be ni million meje iku awo lowo mo so fun mu ni baba yo pe yo le lori aye pa ni pa ku re won ti wo mari mo ki oni le mo kalejo mo ki omode mo kagba mo ki lokunrin mo ki lobirin oba femi asoro nna bi owo debu eku le o lomode lagba eni ti won akose eto ni leyin igba ti mo re koja lo si meka gbogbo eto te n gbo tele awon ilu ebo ilu meka ilu larubawa ni mo ti n ta lokoto alujanu ninu oloselu ebi eyi ti mo koko se nlere mo kiki rorun oju dapo ojo papa ti ti sare loju omo maria mo kekeke ko to di welo dide ti mo wa de bayi adan e gbodo rogi mu oko be o e gbodo rogi aja ni loju de iku eyi to ba fe se bi adan oni lapa bi ko olohun lootu n gbo enu lasan ni e mo mu rogi asanke ko we hun ke kowe omo wipe ya asa o gba hun je kowe de oye agbon kubele ja awon eyan ti po ti tin kiyin baba ala ajadun ni ebudola titi layo adesa abe ke omo popo ola dero nke eropo n titi emi na ki won o baba la iwaju na ni mo kiyin omo ade na kiyin lati kairo baba o kilo wa sele leyin igba ti ikede n sele e pe mi lale ejo na eni e fe riru e ri lale ejo te ku on lori program lodo mi beni lale ejo ta gbe yin eni kola o mo ni sa e wa sadua gbanko gbanko fun mi ele e fe riru e ri o lori pe eto rerin jina eni ni gbogbo agbaye won mo tin pe yin doru doru beni mo ni baba se sa n fowo lo se si yin eni a owo ta ti fe wonu account mo ti fe wo million bayi leyin igba na ki lọlọrun to wa se baba e je ngbo nto lọhun se hmm opo hmm nitori wi pe ibi ti a ti e fokan si eba lori ti nwa kabiyesi olodumare bi won ti nfi owo ranse hmm lati ile america hmm be ni won fi owo ranse lati ile gẹẹsi kabiyesi olodumare be ni won fi owo ranse lati saudi arabia kabiyesi olodumare ati awon orile ede cairo atawon ibomi kaakiri agbaye ati lorile ede nigeria hmm oni ti mo ri ni wipe esun mo wa ike ede baba bi ehn owo iku ti mani fi nnoju kabiyesi bawon eyan se lagbara mo kaluku fi ti ranse ni wa wipe oni 500 naira oni 1000 iye igba te se lori radio ati igba ti a se nibi na lodo re na awa ri oni 10000 oni 20000 30000 50000 gbogbo e sa ran bi ojo si ma account yi oni 100000 lekookan 200,000 or 50,000. I
atawon christian lagbaye ni won da owo yi ṣugbọn olorun fi obirin kan o fi se gari tia latori eto lati pase eto yi lati pase eto yi obirin na pe mi lati london iya adura ni won pe ki lo ko won esther abimbola ajayi esther abimbola ajayi iya ti o ni baje fun lai lai ko ni baje fun eyin ara london e ti yin melo tori pe baba e faro be na mo nbo oda eyin ara london gbogbo eyan te eyin te wa london iya adura ni an fe soro npa re bi are nbo ba wa london e te ti le ko ke mo gbo o bi gbogbo awon oni theater london gbogbo awon oni theater nigeria ba ngbo iya adura london ni an fe soro nipa e ki lo se to je pa bambari ta riru e ri obirin obirin takun takun o pitu meje yaya mefa koda alare wa jagba nkan gbe nkan hanu ojo mi loju gan ni ojo yin loju nitori pe ko ti ijo yin loju baba lale ejo kan lo pe mi funra e eh leyin to wo eto ye nikan lo fi ranse sori fonu re be ni o ni ololon lowo si oro mi gan o kabiyesi olodumare o nitori wi pe asiko to nji ti nkan o sa n so pe ko won lo tan fonu ohun ko won lo wo olohun ki di niru asiko be kabiyesi olodumare o ni emi kan lo sa lo sa ti un de bi fonu yen lo n wa si nigba to n si lo n ri kola olotu eba to n foro wa mi lenu wo nigba to wa soro de bi oju o lo wa seun le mo wi pe okunrin to wulo fun agbaye ninu opolo ninu arudinle ninu ewi to ti fi to ti fi to ti ke to ti fi jagun yi ti o lo nka ni lawon eyan wa nwo niran bayi ti e si se pe ko so lowo ni Nigeria oni to ba dola oni baba oni ma send 10 million naira si 10 million naira e mo wo pe abi okan fi sawada ni mo ti mo pe to bọlọrun ba fe sise re kabiyesi se ti o ye lowo ewo kabiyesi ngba to ti di jo keji le ba ro ni se ni mo ba ngba ti o ba ran ni soja loja ba ran ni sile ngba ti le o fi su to video wo ro le bayi ni mo to ri alatiun ah lo ba yo gamboro lori phone lori phone ni 10 million naira lo ba kun iye ti won ti to ti wa nle tele o wa je kayefi wipe ninu gbogbo awon to fowo ranse si mi lagbaye ti ya adura esther abimbola ajayi lo ti poju to si mo pe musulumi ni yin o mo pe musulumi ni mi o ori bi mo ti se mura o si gboruko mi prince bolaji gani yusuf oni allah akbar ah nitori na alaja titi laya adisa oni mansala aha adupe lodo lo o mu won ni e mo boro yin bo baba ah christian ni obirin yi ko si se christianity re labo emi to fi se emi ran eni lowo ni ah iyaun iyaun iya ni o ah nitori na keke nu ninu tin gbe se kaakiri agbaye ah mo gbo be mo ti ah iya le mo ko je po mo ti gboro yin re emi re ani nkan ta jo mu nle abe gbo abi e gbo bi kan re ni esa mu nle nto da le mi re o mu nle akobale wo nkan re sa je otan baba o nibi ta wa nba bo bayi nibo loro eyin agba toju nibo le bade nibi ta bade ni wi pe ati lo gba visa leko ni ile ise embassy india kabiyesi won wa ni yo to ose meta ki visa o to jade o tori awon kan ni won ti bona je to fi npe be to je pe won kokan se wadi won sese ko passport wa ranse si india ni atohun ni won o ti wa fowo se wa ngba won ba ti visa ba wa jade ni ara ticket boya bi jokeji si bi joketa la gbera kabiyesi won wa ni ta ba wa de ile india o won ni a lo ojo mewa ni hospital ojo mewa gbapo leyin ojo mewa un o awa le ta awa na baba tun fe lo igba die si boya fe se faaji ni o fe se faaji die ni ta ba fe rin lu kaakiri ngbo oju ba tere na tan kedere leyin na awa dari si dubai lagbara olohun a tun lo bi ojo melo kan be ka to ma seri pada bo ni won to ni hospital dubai ni
oti o e lo gba fe nbe a fe wo bi be ti ri ni kabiyesi tori a ti n gboro yin baba oju yin le fi ri won ni oroyin e fun yin lagbara olodun lagbara olodumare mo wa yato fun iya adura eh ti to se pa bambari yi eh mo wa ki gbugbo awon omo iya mi lagbaye kabiyesi olodumare awon muslimi awon christiani won o se adayanri wipe muslimi lele ita ni oran lowo koda mo ri nu awon reverend father ti won fowo ran se si mi kabiyesi olodumare be ti roruko awon muslimi be na la nri ti awon christian ibi ta debo ni mo fi fe ke e dogbo ko olodumare nbe orike olodumare te ma kiun e dogbo gbe wole baba olohun o eh e sumo mai kiun eh abo Olorun ko Olorun mo ni so Olorun temi ma ki be ni o ti mo mo bo ti ri kin to ma ki kabiyesi oba arabari bi ola ofiri gbogbo ti gbon kabiyesi ogbagba yamu oba aiku olodumare oba ti mi oba ti nbe oba bi kale bantarigi kabiyesi bi won ba pe ase kan maku lo ba se daje ma ni rarara iro le pa ki je baun a se yo wu lo ba to se toko bo toku kabiyesi olodumare o ma ba nso baba baba wa bi ni nigba te tin kewi bo te tin kewi bo orisirisi awon eyan lotun lo si le ti kewi fun be ni nigba te wa sori eto mi ele kewi fun oloye jagaban bola tinobu ele kewi fun binga daniel ele kewi fun Raji Fashola ele kewi fun alawakala ele kewi fun Abiola Ajimabi ele kewi fun Tosun Ise Aregbesola ele kewi fun gbogbo won ati tikiti Kayode Fayemi baba wa bi ni awon ijoba won o gbegbese kankan sugbon o eje n to fun yin royin ayo bayi te mo ba lo leti nu yin o si mo do ijoba ti mu gbegbese papa igbese kemi o to de lati mo ka baba e meta ni o ti ran oniko wa office ni ijoba won ni kemi ijo wa won ni ke wa gbowo ijoba e koko mo dupe lowo ijoba ijoba ipinle oyo ijoba ipinle oyo Abiola Ajimobi e mo dupe lowo won labe oloye omakunrin pataki senator Abiola Ajimabi o se o won ni ke wa gbowo e ma dupe lowo won ko to dobe yogun le re o ami yogun le re o ami tori npe ngba to wa ni America un awa na akowe si joba ti mo lo maka ngba to wa ni to lo si maka mo kowe si joba eba ko si iwe won o si tutu ti senator Abiola Ajimabi to fi ranse si Ministry of Health. Eyan meta ni ti wa nre si mi pe baba lare waju Adepoju on ki ma mu bo. Ki baba wa gbowo nigbati nde bi mo se wa de mu ni a o ti dobe nu ka lo re yoju si governor. Won ba ni governor ti travel. Laarin oni si ola. Won ni laarin oni sola ni governor o pada de e fokan yin bale ke kokko mo dupe pe awon owo iyun le fi ma jeun te ba de Olorun de yan ju wa la baba nigba le ni di million meje owo te ti ri ba yin kojo to million melo bayi lapa se re yo ti yo na so ma 5 million ma otan ajasi pe awon eyan ti won jo lolufe wa lori program ti wa yi eh won ti fun baba ni 15 million won fun baba ni million me dogun baba ni agbara Olorun ni agbara Olorun ni agbara Olorun e moju yin bo wa dupe amen o e wa dupe lowo won amen oju yin bayi gedegbele mi yin te won o ni fa yin te ajo lo London te ba ti de tori adua ni ka wa ri ohun bi se ma se nu on se nu nu bo ni ko ti ri nkan kan fun yo fun yin ni nkan gidi olowo ore nta ni otan Olorun so oro ninu tira kan o ni ibukun ni fun eni ti ohun da fun rere tohun si je ki rere o ma towo re san lo sodo awon omo nikeji kabiyesi olodumare o ni sugbon egbe ni fun eni tohun da fun ibi tohun wa je ki ibi o ma towo re san lo sodo awon elomi kabiyesi olodumare se ri pe oro nla ni pa bambari oro ni
eni to nse iru nti ya ya adura nse yi e da ko e lekan si ya adura ko ya adura kaluku na ni ranki mara re lapa lobon pe ya adura lowo eleyi e lo wa ni London ni ya adura ti mo nwi o oruko re ni Esther Abimbola Ajayi Esther Abimbola Ajayi ya wa ni o si da church si le ni beeni church re si gbadu gbaja beeni e so be gbo eyan mara beeni e so be ati musulumi ati gbagbo on kaluku ni ore ofe gba lo re obirin ni o baba o ni jo ni ka wa mo fokan si wi pe e fe gbera lo si India bayi yo fe to gba wo ibere osu kewa ni oje ni bere osu kewa mu ni lagbara olohun se ti se 20 ani ke mu dani mo ti se to re mi ato ma mi kan la nlo otan e pa tewo funra yin ko si mu ade jare adepoju ah he omo yin gan se se nto jo yin bayi omo mi gan to da bi pe po le o bayi baba o eh abi jo po eh te ba wa nbo lati India kini mo le ran yin o kini mo le ran yin oda eh sati nbe ba ti riran na ja so yun laarin ara wa laarin ara wa ko en ti mo fe ni pe pelu ogun Olorun pelu ogun Olorun tori pe awon eyan won tutu kutu kaakire kini mo tutu ti won tu kaakire ni pe eh paseda to je eh ore Kola Olotu ni London ati Kola Olotu Olorun ko mo ye ti en ti ja lara baba mo fe ke fe nu ara yin salaye kan fa won eyan loni ma la godena otan abiodun paseda eh to wa ni ilu London eba olowo ore nta lohun na otan o na da ninu owo yi otan yato fun owo ti ya adura gbe ka otan o na da ninu owo yi ehe Kola Olotu o ma adaba nija eba eni ija o ba ti pera re lokunrin e pe fun mi nto na nto gbe se nbi eto oda ohun eyin le oda opolo re eyin le ni mi eyin le ni mi e duro ti mi o Olorun lo je ori be Olorun o duro teyin na ami Olodumare se wa ri bi odun pase dahun omo ni o tori wi pe o nse awon alaini awon mekunu awon alabo ara o nse won lore ni Nigeria ajo nsise po na ni o npin nkan alo fun won ta won na o ma lo ti won ma fi lo gbe ti aye bi odun pase da Olorun won gbadura re eyan wa ni Olorun won gbadura re eyan wa ni en ti mo ba ka won eyan mo ni pe en ti oye won en ti oye won ta wa fi ye won e wa tu e gba kobo lowo o ti tan tori wi pe eni ti awon eyan o le ma soso ku so in the beating o pa o wa ibe ni ngo gba wa beyan ba wa to ban gunyan won ni beyan ba to ban gunyan ninu odo eni ti oyo beyan si ro ka ninu epo epa eni ti oyo eyan ba si fo didi odo gbogbo odo gunyan eni ti o ni yo ni yo eni ti o ni yo ni yo ka bi o so abi nde njo kan lori gidigba so nje re loluwe lo je ko to di pe bayi pe o ma je wi pe o fe da omo degbe e so fun mi njo na eni elemi na eni won fowo mewe wa jeun abi e na won kan ba won kan ba won kan bayi awon nkan ti mo ru won le lori mi nibe wa fa siri han mi se mi o wa pa yin o mara yin wa fi yin le to si nigba owo mi to ti wa lori company nla kan e ma je wule ma daruko e ma wule daruko o ku die ko pe 40 million naira ni otan to je pe to ba di onje nisin eh o yo ri be se nfe baba eni e wa ko o le ba ya eyin be ba wa de lati India nisin an lo si London ta ba ku ni London mo fe ke si awo le nti o mi le ti gbogbo aye ogbo mo ti so fun ya adura ti yato fun ti ya ya adura ba dodo o le pe mo ki run na wo ohun ma se ti e folo ni sugbon in ti mo nso ni pe be se dupe lowo Olodumare o nke Olodumare tuntun eyan gbodo ma soro nipa re tori kawon eyan o le fi ti e ma sawo ko se ni kabiyesi e toka si nkan kan le kankan e toka si nkan le kan eni ni gbogbo Nigeria eni e so po yin ipo te je ninu awon alalusuna awon emi ni national vice president
fun gbogbo alusunna organizations ni gbogbo Nigeria ni gbogbo Nigeria ni sunna eni islam ni en se lataro ojo yin eni islam na le si baku no islam ni won bi mi si inu e be na ni mo si ku si lagbara olo ami olodumare ṣugbọn iru iya adura ti o kore esin to si mami ni muslimi ko to se ru ore ba nfun mi Olorun ni yowo loro ti. Ami. Gbogbo ton na ba ndawole, Olorun o je o ma yowo. Ami. Iwo Kola Olotu. Ami baba. Ati bi odun paseda. Ami baba. E ni sise o. Ami. Orun yin o ni wo losan gan o. Ami. Gbogbo awon ti an nawo si wa la awon olore olowo re. Mm. Kaakiri agbaye. Ah ah. Olorun ni je ko run o wo losan. Ami. Olorun ma mu arisiki won gboro. Ami. Koda awon mi tun pe mi na titi di ba ti nwi na. Ti won to je pe won si to. Oye kemi at emi ati bi odun paseda. Oye ka wa lodo momo ni ose to koja. Sugbon eru po won ofu. Abi o. Eh onapo. Onapo eyin emi elekeji ni pe iya pelu ogun Olorun, pelu ogun Olorun oba to ni ki ojo omo yo tin yo. Oba to ni kiya o ma je ya tin je ya oba to fi source ya kale pelu ogun Olorun ni December emi ati ya ani nkan kan ta mu nle no program won ni December ni keresi no lodo ya ni won ti se gbogbo keresi December odo ya ni ti se pelu ogun Olorun tori ya daada ni iya yen Olorun o je ki won pe fun wa baba o baba wa bi ni eku eyin ore eyin eyin alagba faleti o adebayo faleti eku eyin won oga mi ti oga yin ni won nigba ta wa ni WNTV WMBS se ri o ngan ni ile ise palase ko lo se idanrawo fun mi ni bi iroyin kika lo ba lo ndo awon wo so audition fun yin lo se audition fun ka bi esi a je pe ka gbedi oke mi be se nba won be se soro faleti faleti eh okunrin meta ni o okunrin meta ni okunrin meta ni eba nitori we pe o ni ebo opolo o si ma lo eba o mewe ke hmm o a ma fi ewere ori itage hmm a ma fi se waasi a ma fi se waasu hmm awa na ngba ti faleti nbe laye hmm ngba te ta jo wa ni ile ise WNTV WMBS hmm a ba won nbe ni e ba won be ni ati oga wa kan adebayo faleti bayo sanda laarin iseju kan si meji e je kin pe ogbeni paseda lati London ki won sare yoju siwa papa bi odun ore mi ma bo bi odun paseda okan ninu awon meji oba je lo ti o wa ni London e ma bo bayi legbe mi ba okun takun ni mo fe ko na da si oro yen gbogbo tun meje be se nse pelu eto yi ati jo wa to jo meta bi odun pase danu oya e ki gbogbo omo agbaye e ki won kaakire agbaye e kale o ni okunrin ni obinrin inu mi dun lati wa pelu baba mi ni ale yi Alhaji Kola Olotu Olorun lo ori be ati baba wa na Olarewaju Adepoju nitori ti won ni mo se wa si Nigeria kabiyesi olodumare so adupe lowo Olorun fun gbogbo yin ti e ti support baba wa Olarewaju Adepoju kabiyesi mo de dupe lowo baba mi na Kola Olotu Olorun loju ori be because ti ko ba nse nitori ti won owo kekere ti emi fi sile ti o ba nse awon ti won gbe baba wa si ori eto won ni oni mo nkan to nsele sugbon adupe lowo Olorun baba e ma gbadura fun paseda e ma gbadura fun bi odun paseda enu mi o fi gba kan gbofo ni mo fe ke gbadura fun nte eyan se leyin eyan nte eyan se loju eyan ara adua ni e gbadura fun paseda bi odun paseda o ni sise o ami Olorun o ma ti o leyin ami gbogbo won na se nsanu fun awon eyan to ntoju awon mekunu awon alaini awon ti awon alabo ara awon ti won orowo hori to nrarin ise fun to ngbe won lowo soke kabiyesi olorun ko ma gbe won na lowo ami o ami olorun ni je osise ami
ati kola olotu na ami ba mi to na to nja fita fita nipa bi nkan o se da fun omo ni keji ami ami je na oni baje ami ami olodumare olorun o saanu yin o ami olodumare leni kokan ati lapapo ami e seun e se eso mo de tu fe fi asiko yi dupe lowo iyawa Esther Abimbola Reverend Mother Esther Abimbola Ajayi iya niyan pe won se pupo ya laanu me ni pe ya laanu gbogbo agbaye ni owo laanu ele nitori pe ni ojo olowo egbon tatu ti baba fun won o olowo laanu elesin bene se nitori ni ojo na ti boya le ti ma compose te fi kiya o mo fura si yi o boya boya le ni ti se gbogbo enike to ku e to ku ni nde boya le ti ni gbe gbogbo en kan tin kan die die en kan baba nitori ni ojo na ti mo ba won soro nipa baba wa Olarewaju Adepoju Olorun fun mi se pe ko si nkan tin ba ba iya wa so Prophet Reverend Mother Esther Ajayi emi la koko pe beni ele fe da soro e pe se kekese bo mo ni kekese bo be si ti send owo si baba te tu pe mi pada eni e ti send owo si baba eni sugba owo yen o to pe ti baba o to lo si India e to fun won lowo si e to ade adipele owo si ta ti e mo wi pe owo pe yo le bayi adupe lodo Olorun adupe lodo Olodumare eyin na e ni rin loko ayi oni gboju yin eyin oju oni re lede yin baba wa na ti an ni pe neja oju won bo nbe lagbara Olodumare oju won wo fi wa ki gbogbo omo Nigeria ti won mo so kolo aso ti mo wo bayi pe kolo olotu ke se pe won ori bayi na osuba fe ko kile bo se wa ilo bi o se rinu lagbara Olodumare e ba ki iya o iya Reverend Mother Esther Abimbola Ajayi iya mi dada e so fun pe ti oba ti eyin keresi ba ti kujo marun expect ti keresi ba ti Christmas ba ti kujo marun I expect last week Sunday unfortunately ona po ni e ba nbe won pe won mo binu ti oba ti di ti Christmas ba ku bi ojo marun lat on the 20 December titi di ta fi se happy new year odo won ni ti lo mo fe mo fe gbadun olowo mo fe ko lowo gbadun si wala nitori pe mo fe dupe lowo mo se la salatu na ni mo lo odo mo fe dupe lowo mama wa Esther Reverend Mother Esther Abimbola Ajayi kabiyesi tori pe awon na ran mi wa si ilu Nigeria kabiyesi to ba dijo Thursday ni suru lere afa empower awon disabled people kabiyesi ati ra ati ra sewing machine ati ra air dryers iyayi ti a fe fun won tori pe won so pe awon o fe je ki won ma toro wo kiri titi iyayi o loju eyan to le ma se nkan bayi gbogbo bi ti iyayi rugbodo gbogbo bi to tagode omo re o ni toro bara laye ami ati gbeyin won si wa da bo ni se da to ola won da ju be lo ni ami so apart from pe a tun fe fun awon eyan ni generator awon elomi ti kose baba afẹ ra clipper ra generator fun won kabiyesi then ati awon to ba nse business small businesses eba a ma fun won ni owo Reverend Mother Abimbola Esther Abimbola Ajayi eba won ti fun wa ni owo pe ka fun won so that kon fi bere business won kon fi ra nkan so that won fe awon o fe ko je ko ma to ni titi abajo ti yare mbo fi ko ya ije mo wa gbogbo awon ni theater ti en ko ya ije emi na ko je o e ji se fun pe mo ti ko ya je o wa ni church ya rainbow ni jeta otan ti won ni ki lo donate won ni awon to wa ni church ya rainbow eh ipe ki la rice bag hey de ra ni are ko nbe ah je pe mo ko lo si church igba ti ya rainbow so kale lati nu church to ri mi ti won ri driver mi atawon eyan to n ko so kale bi odun ki leleyi mo ni ya mi Reverend Mother Esther Abimbola Ajayi lo ran mi wa inu won dun ko fun won sadura won de so pe event ta fe se nijo Thursday awon ma wa nbe otan fun titi ta ma fi bere ta ma bere ta de ti ma fi pare e oye ka wa oye wa cover e mama ke mu mama e gbo awon oko mi awon ku wa cover mama Reverend Mother Esther Abimbola Ajayi won tun ni ki se Nigeria nikan o eh won tun ni ki tun lo si Ghana Ghana ke ni agbara Olorun from Monday 25 titi di Friday ni agbara Olorun ma wa ni ilu Ghana kini mo ba lo se ni ilu Ghana sir lati run awon disabled people lowo awon kekeke ni schools we are targeting over 1000 wa duo o wa ko kan ti awon o se si omo imo obo
omo imo bo omo kan wa tin lo suku sugbon itani nsun eh o ti do ma tun sun ta itani nsun eh o si mo ore ko to pe mo fe kiya oran mo yin suku tan patapata oya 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 gbowo oke gbowo oke o re gbowo e oya emi kaye mo mi mo kaye mo mi do bi mo baba to fi mo yunu lo jane emi na zo to gbogbo eyan wo yin to ki baba mi baba olotu iya adua esther abimbola oya e o iya adua efrem abimbola iya wo mo se ba so oko ya mi le so ko mo mi oya iso nle mo tun ka yin mo mi mi abimbola mi mo ki edele le koko bi ota eba mama ni la ka e to gbogbo eyan bo ba lo mi ni le wo mo mi se mi se mi esther abimbola ajayi wo to ki okun ya bi so ni se yi pe mama ti wa ni gara wa ba lori table to wa ni reception ye ba n gbe ebun omo e wa won lati London awon ara London ran mi si owo ni ki n gbe nkan fo eh won ni ki n fo ni phone pe o ni phone lo iya phone njo eh ita to wa n so ka ki okunrin yi odowo re bo ni ki n se fo omo ile olowo iya ni mo fe ko ba ran suku ni omo yi so ta o ma sun ta ni sugbo mo ri ko ngba mo ri talent e labe bridge mo ti ri en chuta kaaki mo si fe ko de eyan laye ni agbara olorun tori gbogbo nkan ti a ba fe se ni aye yi owo olorun ni a ma file ni owo kabiyesi tin ba de pada lati Ghana next week tin ba de pada si London na ma ba iya so yawa Reverend Mother Esther Abimbola Ajayi o kere ninu awon ti won se o ma ba won so ni agbara olorun nkan kin kan na ti a ba le se ti yawa ba le se apart from mama wa na nkan ti emi na ba ni agbe lo omo yin na lati se e je adopt e mo nso ni ale emi na omo fowo kun mo fe mo ran usuku mo fe ko bere nkan ti emi na ba le se ko ni maria gangan ni ya mi pasada joseph gangan baba mi mo se mi re ku ti baba baba ri gbo ba ja ni pe de mo npa ironu re eba mo to wa nda mo wo alaisa san mo ni e ma e ya lori mi ti fun wo san so wa re ni se ipo mo ojise ni wa kabiyesi ojise ya to sa wa ojise ise ka ga ni ka ga ni lowo ma ni a fi ra pa se de agbaye oni ke o ma do lo gigi to fi mo baba mi baseda to popo eyan gbe fun o to be so fe lo suku so ti olorun so fe lo suku paseda ni gbogbo woro o to nso labe bidi ta ki mo be bere pe class wo ni wa bayi won ni class wo lo wa o ti junior waek because leano Reverend Mother Esther Abimbola Ajayi won iran mi pe kin lo enroll awon omo 2021 kan si secondary school lana ni Adeola Odutola Foko ile na si Foko ile na si Ibadan lo wa Ibadan no ko si bi ko si bo je Ibadan na mo so ni ale yi pe ati fi mo awon mo ti a ma pa te wa fun ara baba lara waju kori re ro baba lara waju kori re ro baba yi olori re ni yin lati le ori re won a poju e so ori re to wa kori re ayan omo e tun ba scholarship latara yin baba o e fe mi kankan le e fe mi kankan le e fe mi kankan le eh olorun na ni olorun ni olorun ni mm oba adakun pa fun fikun eh eh ofifi lakaliki kabiyesi aji kan lu kan pa eh eh opa kan wo kan ye eba ogbolododo dide eh eh oso lo te dile kabiyesi oluwa mi kabiyesi kabiyesi oke para so loro dejeje ni mm oba to lagbara lori gbogbo eni to lagbara loju ara won baba efe wi npa mo an lo ke in December be ba ti de ara yin o ti ya emi ajo lo London December e ma mo ra le ah o le ma je December le mi o lo o e ti lo ko to bigba na mi o ti lo tori otutu n baba yin sa bo tutu baba yin e n do gbon sa bo tutu otutu o to London ti mo ti lo laye mama mama n toju ma ri mama o je ko luwe o di hamara bi order oda o ti dobe eh e lo re e bo re o pelu ogun olohun eh e be se ndupe lowo paseda eyin nikan ko le dupe lowo re
emi na n dupe lowo paseda wi pe paseda seun o omo ni o wi pe omo lu abi ni paseda omo da si gbogbo nkan mi laye omo yi yini yini ke ni se mi omo fijabi ni London lo ni ki n fun o o si fun mi lowo o ni ki n fun o si o ni fun 10,000 ko fi ra line si o lo n fe mo gburo re ko ti e mo fori dan lara ya ko mo ko ni phone lori phone ara awon ti o mo sanwo osuku renu o ni ki n fun o ni phone ni kokko gba o si ni ki n fun o ni 10,000 je wo na je wo 10,000 re ki n ko fun o eyin o ni ko lo ra line tori wi pe en to yan manager un olorun ma joba ti e je ni o manager ti won fe se olore ti o ma so pe ntin ba fe bo so ki won wa so fun un manager buruku leleyun o so ti yan ni isin na le tun wa re se ehe ko tun wa re se ni o na le tun wa re se meta meri marun mefa meje mejo mesan mewa oni fun o ko fi ra sim card o ro pe owo be won owo nla ni ra sim card ni oni fun o ko ra sim card ko gba line te o lo fe mo bo so ro gbogbo nto ba nilo ba so suku ni ba njo ya bi nkan kan ni ko le mo toju re ngba so ti yo ni se ni jo odun leya manager re lo fe ba ti eje ni jo odun leya e se wa si fun manager re manager o se njo da e se wa si fun ni eni kan wa ni o ba wa satun se re ami o lo won satun se wa ni ami eni kan wa ni house of o wa ni federal rep mo wa ni ki won mo mo yi wa wi pe talent ti an lo ni won an fe ko wa showcase e ta ba ri talent e tan ni jo na won ba fun scholarship manager wa n so lori phone pe ta lo fe ri ta lo n to won o eyin en to ba fe ri ohun manager ni o ba so ro ki le fe ri fun gan o da e kokko wa ba hun e kokko wa ba hun en te ba fe ri fun re wa ba hun ni e se wa si fun ko yo igberaga ku nu oro re manager iya ti je opo lori omo yi ti be asiko ti to 12 make laye o asiko ti to 10 make laye o no satun se ehe satun se o satun se wa re o satun se wa re o so gba bayi satun se wa re o e paseda ko to mo lo awon moran won lo fe gba wa eh mo ma ki baba mi Alhaji Kola Olotu fun Olorun ni fun Olorun ti Olorun oba nlo won Olorun lo ni ori be mo gba ni adura pe Olorun oba a ma wa pelu won ami oke ni Olorun oba se won ni wale ami oke no ma lo ami de mo de dupe lowo baba wa na Olarewaju Adepoju daddy wa inu mi dun tori pe bi mo se de lati ti mo de si Nigeria lati jeta baba le pe mi bi emerin okan ah bi odun so wa okay so n gbadun weather Nigeria se o ri mi ba bi awa 3.5 okay si nkokon inu mi dun ti mo de le se program keke ke o bi mo se travel wa si badan le ni na ti ni e amalawa o kini kan wa mu ni daddy mu wa okay so inu mi dun lati meet baba mi Okola Olotu ati Babalariwaju Adepoju ati awon mo melo la kanu nto ti n se fun wa awon staff Alhaji Kola Olotu ore ru bayi e ku aduro ti o studio bi o se kun re pete e ku aduro ti o tori pe ti iwa baba wa Kola Olotu na wa da eyin gan e ti lo be ni so suru te n se o ni ke ma se o adura ni ke ma se fun baba wa Kola Olotu tori se Olodumare eyin Olorun ni won Olorun lori ori be o ni ibere Olorun program December Christmas ati New Year yen mo fe transmit e kaakiri agbaye fun mama mo si fe ki gbogbo agbaye ori ninu church won bi won ti pe happy new year yen mo fe ki gbogbo agbaye ori e jise be fun ate ba don o si problem sir mo so fun our mother the Mother Teresa of Africa kabiyesi because mo ti ri eyan oru eyan reve modern saja yi o ni won so won o kabiyesi e je ka so to oro sir otan igba ti baba wa Alhaji Kola Olotu wa ni Mecca ni 2 weeks ago ti mo ba won soro pe ah daddy se pe mi te re ti mi won mo ni daddy awon na won ma de nijo Friday tori Birmingham le mi nge won ni ah mo ni ti ma ton ba se de si London pe ma wa gbe won a ma lo si to ona wa po mo de pe our mother Reverend Mother Esther Bimbola Ajayi mo ni to ba dijo Sunday emi ati baba mi Kola Olotu a nbo ah won lawon o le wait lati ri yin o otan sugar ja sugar ta te won fun ya
ṣùgbọ́n nígbàtí ẹ̀ráyè wà torí ọ̀nà pọ̀ bọ̀ ẹ ń sọ fún mi ní ìsìn pé December àjọ wá sí December láti December torí tíyín náà èmi gan ò travel mi ò wá sí Nàìjíríà ní December rárá December 20 ní ti wà London kò sí wàhálà ìgbòho ibẹ̀ ní sì ti happy new year kò sígbà tẹ ẹ bá dé ìtọ́jú ara máa ṣètọ́jú mo jẹ́ ìjẹ́rìí tiẹ̀ a máa ṣètọ́jú mo jẹ́rìí rẹ̀ kára láyọ̀ ká pàdé rẹ̀ a ní dolódì lẹ́yìn ara wa ẹyin ẹ wò mí bàbá kí lẹ fẹ́ bá àwọn èèyàn sọ kí lẹ fẹ́ sọ fún gbogbo ọmọ nàìjíríà. àti gbogbo àwọn èèyàn àgbáyé tí mo fẹ́ bá wọn sọ náà ni wípé ohun tá a bá ń ṣe ká máa fi bẹ̀rù ọlọ́run ṣe é bà ká máa lo òfin ọlọ́run láti máa fi yanjú gbogbo ọ̀rọ̀ nínú ìgbésí ayé wa. kábíyèsí olódùmarè. torí wípé ọlọ́run ọba tó ṣòfin ọba àgbáyé gbàrún. ẹ ń sọ̀rọ̀ nípa àfẹ́. ìfẹ́ nípa ká fi ìfẹ́ rinlẹ̀ ó náà ni Reverend Mother Esther Abimbola Ajayi ló ń lò yìí o. ìfẹ́ tó sì ń lò lọ́ṣẹ̀dọ́dọ̀ ọ̀rọ̀ àwa lọ́ṣẹ̀dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. ìlọmọ ètò soríire ń. ọlọ́run ò ní pin nípa o. àmì. ọlọ́run ò ní pin nípa o. àmì. ọlọ́run ò ní jí ó ṣe lásán. àmì. torí náà nígbà táwa náà bá fẹ́ àti àwa náà ti ń dọ́gbọ̀n kankan sílẹ̀ láti kọ́ ọ́ lẹ̀dẹ́. àmọ́ ẹ mọ́ ti ìbẹ́ yìí ẹ mọ́ ti ìjọ́kọ́ ẹ mọ́ ti ìbẹ́ gbogbo ewì gbagudu gbagudu tẹ́ ẹ fẹ́ fi kìyà gbogbo bẹ́ẹ̀ tí ó ń sọ bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ ẹ farabalẹ̀ gẹ́gẹ́ lórí kinní kan ṣe ń fi ẹ farabalẹ̀ fún gbàjámọ̀ ẹ bàbá o indi àti ẹ fẹ́ lọ ayọ̀lẹ́ bàbọ̀ ọlá ayé ànábì níwájú ọlọ́run ọlá anú dídùn ọlọ́rẹ̀ ìyá yìí ọlá wípé ìyá yìí owó ẹ̀sìn owó ìbádà owó ìrànlọ́wọ́ ọlọ́run wọlá akẹ́kọ̀ọ́ wà nkankan láti bẹ̀ ṣùgbọ́n fẹ́ ràn yín lọ́wọ́ ọlọ́run ó fi pẹ́ ìyá yìí lé ọlọ́run ó fi pẹ́ gbogbo ọmọ àgbáyé lé gbogbo ẹni tó tọ́rọ́ kọ́bọ̀ gbogbo ẹni tó fẹ́ fún yín tí ò rówó náà tí ò sówó lásìkò ọ̀hún ọlọ́run ó pa wọn náà lé ọlọ́run ó ràn wọn lọ́wọ́ ọlọ́run ó sínà fún wọn adúpẹ́ adúpẹ́ pé òkun bàbá bẹ́ẹ̀ bí bá ṣe ń lọ ẹ̀jẹ̀ mọ́ gbọ́ ṣe ti gbọ́ bí bá ṣe ń lọ ẹ̀jẹ̀ mọ́ gbọ́ àwa náà ò rí ilé fílẹ̀ ní ìbá tẹ̀lé yín lọ india ṣùgbọ́n ẹ wò ó gbogbo ẹ̀ kọ́ra wọn èyí tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni èyí ń ṣiṣẹ́ ọ̀sẹ̀ méjì ní ìsìn kí n tó mọ́ lọ amẹ́ríkà tí n bá ta amẹ́ríkà dé mo tún lọ malaysia tí n bá ti malaysia dé ló tó kan ti ya ìyá wa ìyá àdúrà ìyá mọ́dá esther abimbola ajayi yẹn lágbára ọlọ́run kára láyọ̀ ká pàdé rí ní dolódì lẹ́yìn ara wọn mọ́ fún ìjì ìdá ìwọ ọmọ fẹ́ dojú kámẹ́rà kan gbogbo fújì tó ọba mọ̀ ọkọ̀ ọbọ̀ wa mọ̀ ọkọ̀ bí gbàbí wá ọ̀yà gbogbo fújì tó ọba mọ̀ ọkọ̀ mọ̀ dàálẹ̀ mọ́fẹ́ rí tú rẹ itú méje tó dẹ́ mọ́ panú gbóhùn mọ́fẹ́ rí ọya ní tó fi gba scholarship ní kìí ṣe fújì rádàdà o kìí ṣe fújì àǹkéwì à ń ṣe fújì àgbolé táǹgbó wòrowòro lélẹ́yìí o ọya. mo sọ pé fẹ́yìn náà ní ìrọ mo sọ pé fẹ́yìn náà ní ìdùnnú mẹ́yìn mọ́mọ́ mi ẹni wọ́wọ́ ti lọ́lọ́ lọ́hún lókè o. àmì. ẹ máa dolo kìkì ògùn yìí onídòbù. àmì. ẹ̀dẹ̀ ní wálẹ̀ mọ́mọ́ mi. mọ́dá sítà látọ̀ kí o dẹ̀ ní wọlé ẹmí ẹ ò ní pin. àmì. o máa jẹun ọmọ tó fi máa wọ mọ́ mi ẹ. o máa dolo kíkì ogo ẹ ò ní wọ mi. àmì. mo sọ pé kẹ́kọ̀ọ́ púpọ̀ gan mo yóò sọ ló jẹ́ ní I appreciate to you all my parents for what you don't know. ẹ̀sẹ̀ mo dúpẹ́ ajá ní ti sọ pé ìyẹn fẹ́mi mọ́ mi tó fi mẹ́yìn dádì ẹsẹ gan bí mo ṣe máa sọ lọ́tún náà ni. ẹ̀bà. olótù. lọ́tún lọ́lọ́ ń dáyé. ayé ti di méjì. ẹ̀bà. ní ayé kọ̀ọ̀kan ṣàlàyé ẹ̀bà o. ọ̀yà lọ́kì ẹ́sítà bí n bọ́lá ajayi. ẹ bá kí mọ́mọ́ mi màmá esther mi. òjíṣẹ́ ni wọ́n láti inú ìyá wọn. bẹ́ẹ̀ ni. wọ́n ti sàṣọ tẹ́lẹ̀ kí wọ́n tó bí mọ́ mi wọn. wọ́n ní wọ́n bọ̀ mọ́ kàtà máa ṣe ìwòsàn gan. ọ̀sán. àṣẹwọ́n ló ń sọ àgbáyé oníkàyé. ẹ má jíṣẹ́ gbọ́ tó fi mọ olóòtú. àmì. ẹ̀dẹ̀ ní ìrọ̀lẹ́ kọ́ lọ mọ́jẹ́ wá mọ́ sí. àmì. ó ṣe máa mẹ́sítérì tí mo ń sọ màmá yaba. abimbola ajayi fún ẹgbọn mọ rẹ ọyọ tó dùkẹlẹ tó
lójú kan lẹ ọjà yàgò wọn gẹgẹ mo yẹ tú yàgò lọjọ ni ọjà yàgò sọjà ẹyin baba mi ọjà yàtọ sọjà ọjà lẹyin wọn fi ń pọ bébì ni ó fọjà pọn bébì ọjà náà ni wọn fi pọ ẹsẹbi mi wọn tún fi mọ lọtù ọmọ ọjà má ni ẹyin tó yàtọ nínú mọmọ ní sẹyìn lọjọ ni ẹni bímọ lọyẹ kò ṣàjẹ ẹni bímọ lọyẹ kò ṣàjẹ ọmọ ọmọ orin tí mo kọ lẹkùnù torí fún ọmọ ìyá rẹ ọmọ ìyá rẹ ọyá kọrin kan fún ìyá orin tó kọ fún ìyá rẹ tó fi ń sunkún studio ìjọ òní nígbà ìyá rẹ kú ńgbà tó wà ń kéke ọyá kọrin kí n gbọ́ ó dé mọ́fẹ́ kó gba gbogbo ojú kámẹ́rà lọ kọjú sí gbogbo ayé níwọ̀ ọyá kọrin àgbáyé ó ń sunkún ọkùn ìyàwó ló ń sunwọ́ tọ́rọ̀ rẹ ti dayọ̀ ọyá orin ọ̀dà mo kàn bí ti ń dùn kí ni jẹ́ bẹ́ẹ̀ aláǹkó lè mí rẹ èmi rẹ mọ́ọ̀mí náà mo ti rán mọ́ọ̀mí náà lọ́rùn mọ́ọ̀mí náà ti wà lọ́rùn wọ́n jọ ṣe mítìnì ni ọyá kọrin ó lọ èédúró dè mí mi kábíyèsí olódùmọ̀ ọ̀rọ̀ tó kọ̀rẹ́ tì mí. mo kẹ́yìn mọ́ mi mi òrìṣàbíyá ọmọ ntí rí àti inú oyún iṣẹ́ gidi sáni yẹn ó tún tọ́ dàgbà iṣẹ́ ẹ̀wà àlàní ramadadi mi kọ́ ló ń jẹ́ kò jẹ́rẹ́ ọmọ ìbátágbé mi sílẹ̀ òun tẹ̀ ló pọ̀ mí ẹ̀sà mẹ́dúrà kẹ́mi màmá yẹgún kódò lókìkì kó bá a lè jẹun ọmọ. omi lójú rẹ kòkò ọjọ́ ọmọ yọ̀ǹda rẹ lẹ́ ọmọ yọ̀ǹda rẹ ìyá wa esther àbímbọ́lá ajayi ẹsítẹ́rì ìyá dáadáa ìyá aláàánú lójú ẹ̀yin ẹ̀pẹ́ fún wa ọ̀ ẹ̀pẹ́ bí mo pẹ́ ṣe é pẹ́ o nǹkan ò ní sẹ̀mí yín lágbára olódùmarè lágbára ọba tọ́láyé ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní bóni ṣe dáa tó ọ̀la yín ọ̀ dáa jù bẹ́ẹ̀ lọ mo ẹsẹ̀ ti bàbá láre wájú o ẹsẹ̀ ti gbogbo àwọn èèyàn ẹsẹ̀ ti gbogbo àwọn èèyàn tí ẹ ń gbìyànjú fún adúpẹ́ pẹ́ òkun bàbá láre wájú o ẹ lọ rí ẹ bọ̀ rí o ẹ lọ rí ẹ bọ̀ rí o nígbà tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá dé ẹ wàá jìyìn fún gbogbo àwọn èèyàn pé ẹ ti lọ ẹ ti dé o ẹ alọ́rí abọ́rí lágbára olódùmarè ẹ já mọ̀ fìyàn kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ẹ ṣe òun ẹ̀yìn èèyàn wa náà nílé lóko lódò lẹ́yìn òde àbí bàbá fẹ́ sọ nọ́mbà tí wọ́n mọ̀ kí yín sí ni tẹ́ ẹ bá fẹ́ wọn ó pè yín ẹ jẹ́ wọn ó pè yín ọya ẹ súnmọ́ fóònù bàbá nọmbà tẹlifóònù mi tí wọ́n lè pè mí sí éèbà méjì ni 08140 70 2 08 1 4070 4 0 o ti fẹ́ mú mi 75 ẹmọ bínú 06 40 70 7506 MTN mínú 06 ẹ fihàn lẹ́ báwọn ó ti tó báwọn. then àwọn tí wọ́n bá fẹ́ mọ̀ ra ewì mi lágbàáyé tí wọ́n ń sọ pé wọn ò mọ ibi tí wọ́n ti lè rírà a ti kó wọn sórí wẹ́bsáìtì wa www.olanrewaju.adepoju.com www.olanrewaju.adepoju.com lẹ́ẹ̀kan sí ní ti fóònù nọmbà 08140 70 75 06 bẹ́ẹ̀ni ọba mẹ́ẹ̀dì saheed ọlámilẹ́kan ọba dublin òun lọ́ba yín tẹ̀ ẹ́ sójú afẹ́fẹ́ kábíyèsí o ikú bàbá yèyé aláṣẹ kejì ọ̀sà èmi ò pé rí ọba o tó èmi ò pé rí ọba tó ẹni ọba pé rí ọba ìyà ni ó fi jẹ èmi ò pé rí ọba kábíyèsí o mo súnmọ́ ba nígbà ẹgbèje mo jìnnà sọ́ba nígbà ẹgbẹ̀fà saheed ọlámilẹ́kan ibrahim yọ̀rọ̀
INS mo kiyin pupo eyin e gbo bi olugbongbon tin gbo e pe bi oluwonwon ti wo e be ba si wo le ke pe laye to oju yin o ni ri bi o oju papa lolo ki ri bi lese barisa o di bible yi o kara layo ka pade nre a ni do lodi leyin ara wa leyin iseju marun mo mu kini ka bo to lagbara e fun mi iseju marun si iseju mewa mo mu kini ka bo to lagbara e je nsare gba tegun ara oru mu mi die eh kini un lagbara apo ti baba ti dide fuya ni mo mu nkan yen ebo e join mi pada laarin iseju marun si mewa e se adupe o iku awo lawo iku to pawo lawo.